àbí méjì ṣá ìfẹ́ yẹn máa ń lọ sílẹ̀ ìfẹ́ yẹn kò ní dàbí ìgbà tó kọ́kọ́ fẹ́ ara wọn níbẹ̀rẹ̀ so kí ló máa fà á tí ìfẹ́ yẹn máa ń lọ lẹ̀ ọ̀run èkejì ni pé ẹ sọ àwọn dáàdì sọ pé èèyàn tí èèyàn bá jọ obìnrin lókòwò tí èèyàn bá dá lókòwò lẹ́ẹ̀kìnní tó rún tó dá lókòwò lẹ́ẹ̀kejì tó rún tó dá lókòwò lẹ́ẹ̀kẹta tó rún náà dànù tí èèyàn kan tó kọ́ pọ̀ jù náà. Okay, number 3 tàbí number 2. so ìkẹta ẹ̀ mo ní wípé wọ́n ní ká máa lọ sí kitchen ká máa ràn lọ́wọ́. Yes, sir. so obìnrin tí èèyàn wá ràn lọ́wọ́ tó wá jíjọ́ kan á lọ pé ṣé ẹlòsàn ń ṣe yìí kí ló dé tẹ̀ lọ sí kitchen. Okay. Thank you, sir. Praise the Lord. The Lord will help us in the name of Jesus. Ìbéèrè alákọ̀ọ́kọ́ yẹn. Ìfẹ́ dàbí alọ́ tí ẹ bá ti jù sómi. Praise the Lord. Ìfẹ́ dàbí kí ni? Tẹ bá jù sómi kí ló máa ṣe? A máa yòrò. Àwọn nǹkan kan wà tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ìdílé. Òun ló máa ń fà á tó fún máa dàbí pé ìfẹ́ ń dínkù lẹ́yìn ọmọ méjì àbí mẹ́ta. Praise the Lord. Ṣé ọmọ wa jẹ́ èèwọ̀? Ká wá sọ pé torí pé kífẹ́ má bàa dínkù tàbá ti márì ká mọ́ kúkú bímọ. Praise the Lord. Nígbà tí Bíbélì dẹ̀ sọ fún wa pé kí a máa bí sí kí a sì máa ṣe kí ni o ká máa rẹ̀ sí ká máa gbáyé lórí rẹ̀. Ẹbí àwa méjèèjì ni. Praise the Lord. One of my pastor told me, pastor sọ wípé nínú program kan wọ́n ní ìbẹ̀rẹ̀ ilé àwọn tí kò bá wó ni wípé nígbà táwọn kọ́kọ́ bí ọmọ alákọ̀ọ́bí àwọn ní time fún ìyàwó àwọn. Tí àwọn bá ti jí láàárọ̀ tí ìyàwó àwọn bá ti lọ kitchen òṣìṣẹ́ ìjọba ni wọ́n that time so part-time pastor ni wọ́n. Tí ìyàwó wọn bá ti lọ kitchen 5 a.m. ní ìdájí o kọ́kọ́ bàbá late lọ iṣẹ́ àwọn gẹ́gẹ́ bí ọkọ àwọn ti máa lọ gbé bébì àwọn ti máa lọ máa wẹ̀. Praise the Lord. Now ẹ bá mi fòye gbé o ìyàwó tó ní ọmọ ẹyọ kan tí ó jẹ́ pé tó bá ti lọ kitchen ọkọ ti sáré gbé bébì ó ti lọ ṣe kí ni o ó ti lọ wẹ̀. Bí ìyàwó ṣe mú ìgbálẹ̀ bóyá kúrò kitchen tó mú ìgbálẹ̀ tó ń gbálẹ̀ ọkọ ti lọ tún ṣe necessary things bóyá ó ti lọ dish oúnjẹ yẹn sórí table. Praise the Lord. Pé káwọn méjèèjì má bàa late ibi iṣẹ́. That is love. There is no superiority complex. Ọkọ ò ní sùn sílẹ̀ kó wá ní èmi ní Bíbélì pè lórí ibi abá sì pè lórí wọn ibi bẹ́ẹ̀ tẹ̀lẹ̀ láíláí wọ kitchen gbálẹ̀ kọ́ sí wẹ́mẹ́ tọ́ba bí ọ̀dọ́ amọ̀jẹ̀ mọ́jẹ lórí table. Praise the Lord. That is not love. Now ẹ wá wo ìyàwó tí wá ní ọmọ mẹ́ta àbí méjì táìmù yẹn gangan lọ kọ́ wá lóhùn ó ti wá bí sí ojúṣe tó ń ṣe nígbà tó ọmọ jẹ́ yọ̀ọ̀kan kò ṣe mọ́ nígbà tó ọmọ di mẹ́ta. Praise the Lord. That means nígbà tí wàhálà yẹn kéré fún ìyàwó ọkọ wà ń bẹ̀ fún ìgbà tí wàhálà gangan kalẹ̀ wá ga ọkọ òwúlò mọ́. Praise the Lord. That is why mo fi sọ the other time pé when you are complaining about one person pé tó bá ti ń sọ̀rọ̀ lórí èèyàn kan pé ẹni yìí ń ṣe àìdá púpọ̀ ó ń ṣe àìdá ìwọ gangan check ara ẹ̀ kò jẹ́ mi gangan ní àṣìṣe nínú nǹkan tó wà nílẹ̀. Praise the Lord. Ní ṣìfẹ́ lórúkọ Jésù. 2 things. 1, ǹjẹ́ ẹ wà nínú Kristi? Ǹjẹ́ ìyàwó yín wà nínú Kristi? Tí ẹ bá wà nínú Kristi, tí ìyàwó yín ò wà rooted nínú Kristi, you can't get it right.
now ẹ lè assume ẹ má bínú ẹ̀yin mọ́ mi wá women you can only get them by what they hear and what they see praise the Lord nǹkan méjèèjì bẹ́ẹ̀ lè fi gbé obìnrin lọ nìyẹn nǹkan tó ń gbọ́ àti nǹkan tó ń rí praise the Lord now if you are the type of husband that doesn't talk to your wife regularly you will miss it. There's a particular man ó pe ìyàwó ẹ̀ ó kàn kọ́ lẹ́kọ̀ọ́ naturally pé báyé ṣe rí nìyí o unknown to the husband pé ọ̀rẹ́ ti fi nǹkan kan lọ a day to that day ó dẹ̀ ti ń gbé nǹkan yẹn yẹ̀wò pé àbóòtọ́ nìkan lọ́rẹ́ òun sọ praise the Lord but ọkọ kan with the leading of the Holy Spirit ó kàn pé ìyàwó ẹ̀ pé bí láì ṣe rí èèyàn ní láti ṣe báyìí o nínú ìrìn àjò kìrìsìtẹ́nì àwọn nǹkan báyìí èèyàn gbọdọ̀ ṣe o ìyàwó kú sẹ́kún pé kódà àwọn disciple òun fẹ́ ṣe bọ̀ pẹ̀lú nǹkan tẹ́ wá kọ́ nínú bíbélì yìí kó wá rí nǹkan tó máa gbẹ̀yìn ẹni tó bá ṣe irú nǹkan báyìí tó lóun mọ̀ pẹ́ṣẹ̀ ni praise the Lord so they need teaching they need to hear all the time and moreover they need to see. That's why tàbí pé àwọn obìnrin kan ní ìyàwó ní góòlù àbí kí náà fi rí góòlù tó ń rà ojú ni ìyàwó tó lóun fẹ́ máa ra aṣọ don't worry we are coming to the wife issue so we are not here today the Lord will help us in the name of Jesus so as ọkùnrin kò sí nǹkan kan tó lè dín ìfẹ́ kù ju ojúṣe mi àti tìyàwó mi lọ tí ojúṣe yín bá ti dínkù ojúṣe ìyàwó yín náà máa ṣe kí ni o máa dínkù. So garbage in garbage out nǹkan tẹ́ bá kó sínú fèrè ní fèrè máa fọ́n síta so tẹ́ bá treat ìyàwó yín dáadáa you get the best result praise the Lord kìnìún and tiger pẹ̀lú dog crocodile they are wild animals and yet even snake they are tameable praise the Lord bá a ṣe sọ pé lè tó àwọn èèyàn sìn. Àbí mo parọ́? Kìnìún wọ́n sìn, ejò wọ́n sìn. So tá bá lè sin ohun olóró mélòó ènìyàn. Praise the Lord. Kí la fi sìn? Kí la fi sin ejò? Somebody when I was in primary school wọ́n kọ́ wa ní nǹkan kan. Wọ́n ní tí a bá rí lion nínú igbó. Tí lion bá sáré bọ̀ wá sọ́dọ̀ wa tó fẹ́ wá ṣèyàn léṣe. Tẹ́ bá ní ẹran ńlá tó tóbi. Tó jẹ́ fresh ẹran tẹ́ bá jù sí láyọ̀ rẹ̀ tó bá jẹ́ tí ò yó tánọ̀dá wọ̀ wá tó ń jẹ́ yẹn lọ́wọ́ tẹ́ ti jù sí tó bá jẹ́ tán ó máa wò yí báyìí and àwọn tó wà ní zoo wọ́n prove ẹ̀ after tí lion bá ti yó bẹ́ẹ̀ bá wọnú dẹ́ẹ̀lẹ̀ kò sí nǹkan kan tó máa ṣe fún yín praise the Lord so it is an hungry lion praise the Lord. That is dangerous. So ìyàwó ẹ tó tọ́jú ìyàwó ẹ tó dín ìwà tàbí ojúṣe sẹ́yìn will become an hungry lion. Ẹ̀gbọ́n ni wọ́n ní àgbà tí ò lówó lọ́wọ́ dádì ọmọ ọ̀tá ni agídí ni ó mọ̀ lò praise the Lord. Ìyàwó tí inú ẹ̀ ò dùn kò lè rí result tó dáa látọ̀dọ̀ ẹ̀ get the bad result àní rí bad result lórúkọ Jésù. So ojúṣe wa ni máa ń bímọ ò ní ìfẹ́ kù. Iye ọdún tá a ti lò kò ní ìfẹ́ kù ojúṣe wa àwa méjèèjì àti ọkọ àti ìyàwó ni láti make sure pé ìfẹ́ Ọlọ́run tẹ̀síwájú nílé wa ilé wa ò ní dàrú lórúkọ Jésù. That's that for the first question. The second question ẹ rán mi létí praise the Lord ẹ ṣe ìyàwó tí wọ́n dá lóko òwò tí ó ń jẹun praise the Lord mo máa ń sọ̀rọ̀ kan. When your wife fail, the husband is the failure. Ẹ má bínú. Tíyàwó wa bá ti fail lórí nǹkan kan, ọkọ kankan the failure. Now, we are coming to that. Obìnrin lè kó nǹkan mẹ́wàá sọ́wọ́ lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ bá pé ìyàwó yín yòókó lè ní òun láìkì kó máa ta provision. Àgbàgbà tó bá tó wá rí òrògbò wẹ́wẹ́ pẹ̀lú ẹ̀. Praise the Lord.
and women doesn't know calculation. They don't calculate. Do you know directly or indirectly? Ó lè jẹ́ pé ilé yín ló jẹ gbàyàwó yẹn ló jẹ gbéyàwó yẹn rún lẹ́ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta. Praise the Lord. Now, mo ní èèyàn kan tó close mọ́ mi obìnrin. Ó lóun fẹ́ máa ta ọjà. Mo béèrè pé kí ló fẹ́ máa tà? Ó lẹ́ja gbígbẹ. Ẹja gbígbẹ ó ní bẹ́ẹ̀. Ṣé o ti ṣe findings lórí ẹja gbígbẹ? Ó lóun ti ṣe findings. Mo fún ní advice. Obama tẹ̀jà bí gbẹ̀ni wo ni ó ń wọlé bẹ̀. Ó sọ fún mi. Tó bá lọ ra ẹja pẹ̀lú iye báyìí bí ọjọ́ wo ló máa tó tán. Ó sọ. Tí ò bá tọ́ dọjọ́ báyìí kí ló lè ṣẹlẹ̀ sẹ́jà yẹn? Ó sọ. Ó dàbí pé disadvantages ẹ fẹ́ pọ̀ ju advantage ẹ lọ. Obama ta, let's think of another business. Ó ní pé very close person. Ó ní ẹja yẹn mi mọ̀ ń pa ẹ̀ ni mo ṣe ń sọ bẹ́ẹ̀. Pé kò tí a ti ẹ̀kọ́ kọ́ rówó náà. Sówó ni no problem. Ó bá rówó. Ó ta ẹja yẹn. Ó ní tó bá ti rí 50,000. Kò sí problem. Praise the Lord. Mi ìrògbò tó 3 months. Praise the Lord. I have a mother in church. Màmá yẹn sọ létí mi báyìí pé tí àwọn bá rí 10,000 ìyà ò lè jẹ àwọn mọ́. 2000 is between 2010 or 2011 that church. Wọ́n ní tí àwọn bá lè rí 10,000 màmá yẹn ní ẹgbẹ̀rún mẹ́wàá òyìnbó. Bí àwọn bá rí ẹgbẹ̀rún mẹ́wàá ìyà ò jẹ àwọn mọ́. Wọ́n ti máa ń sọ̀rọ̀ yẹn létí mi pé wọ́n lọ́jọ́ kan after church. Màmá ẹni tẹ́ bá ní ẹgbẹ̀rún mẹ́wàá ìyà ò jẹ yín mọ́. Bóyá kẹ́ ẹ kọ́ wa ní mẹ́tọ̀dù tí ẹgbẹ̀rún mẹ́wàá òfin ní fìyà jẹ̀yàn káwa lọ́ máa lò so that wọ́n ní òótọ́ làwọn sọ. Ẹgbẹ̀rún mẹ́wàá níbẹ̀ kí lẹ fẹ́ fi ṣe wọ́n ní kí n má wọlé ipa yẹn. Ó dáa o èmi ò sọ bí sọ̀rọ̀ mo ti wá rò sínú pé màá wá bá yín wá ẹgbẹ̀rún mẹ́wàá yẹn bí ìyàwó ṣe wá ní ìjẹyìn mọ́ yẹn mo fẹ́ rí. Praise the Lord. Now ó tó some Sundays mo wá gádà ẹgbẹ̀rún mẹ́wàá náà pé mo wá gádà 15,000 and I gave her that 15,000. Mo wá sọ fún màmá pé màmá mo yá yín ní o. Wọ́n ní yíyá náà làwọn sọ àwọn ò sọ pé kẹ́ni yẹn fún àwọn pé àwọn ò dá owó yẹn padà láàrin ọ̀sẹ̀ méjì. Àwọn tó ń ta náírà bẹ̀tì gan-an wọ́n nírètí bóyá wọ́n jẹ àbí wọ́n ní jẹ. Praise the Lord. Ó dáa mo bá kó 15,000 fún wọn màmá 15 ni mo bá pè wọ́n jáde after church. Mo fún yín ẹbí sòwò mo tẹ́lẹ̀ fẹ́ fi ṣe yẹn bọ̀ ẹjọ́ mo bá yíya ní o bọ̀ lọ́kàn mi mo fún wọn ni. Ẹ má jẹ́ kó ju ọ̀sẹ̀ méjì dẹ́pin lọ ní bàbá mi ọ̀sẹ̀ méjì pẹ́ wọ́n mọ̀ lọ́ntì ẹ̀. Praise the Lord. Wọ́n bá lọ bẹ̀rẹ̀ o. First Sunday, second Sunday after, mama ò wá church. Ìyá ò wá church. Àwa méjì after the program, a bá lọ. Mo ti rí wa lọ́ọ̀kan, ọ̀nà ti fara pamọ́ mi. Bàbá ẹ má sá lọ, mo ti rí yín o. Bàbá ní àwọn ò sá lọ, àwọn fẹ́ mú nǹkan ló lé mi. Kí ló dé tà rí yín church? Wọ́n ní kò sí, ọmọ yóò dẹ̀ kí n sá church. Kò sí kò jẹ́ kí nígbà ẹ sọ nǹkan tó wà ń bẹ̀. Torí owó mi náà ni. Kí ló sọ owó mi? Lọ́jà táwọn respect kò rí báwọn ṣe rò ó. Kí lẹ nǹkan lẹ̀ ń ṣe gangan wọ́n lọ ṣẹ́. Màmá ṣe ẹgbẹ̀rún mẹ́wàá wá tán ìṣòro báyìí nísìn. Ó ní kódà òun ẹgbẹ̀rún ò tán. Praise the Lord. Women talks based on the situation they are at present. Praise the Lord. So tó bá fẹ́ ṣe òwò wọ́n lè kó òwò márùn-ún wọ́n mọ̀ bóyá àṣeyọrí ẹ̀. Ẹjọ́ má bínú ẹ̀yin mọ́ mi wá ẹ wọ àwọn obìnrin tó jáde tó bá jẹ́ pé obìnrin máa ń ru ẹ̀yìn fúláàtì mi wà níbí fúláàtì tiẹ̀ wà mẹ́yẹn obìnrin náà ń yẹn ni tó wà ní fúláàtì yẹn lálẹ́ láti bí kò yẹ kó yí orí ẹ̀ sọ fún pé wọ́n lè pẹ́ tó fi máa mú àwọn. Praise the Lord. Tó bá ti wà lójú wọn bí ìgbà tó ti ń gúnyàn ni wọn lè ríran mọ́. Praise the Lord. So tóbìnrin bá kó nǹkan márùn-ún dání kò ní àṣírí àṣeyọrí lórí márùn-ún. But as the head of the family ẹ̀yin lẹ́nu àwọn pé ìyàwó yìí jókòó wọn kì í ta red meat pọ̀ mọ́ epo pupa. Ó yẹ kó mọ̀ pé
epo pupa ó ba red meat jẹ́ now àtẹ̀kọ́ àti red meat ò pé o ṣe try nǹkan báyìí wò now tó bá wá try ẹ̀ duty yẹn as the husband ní ní kẹ́ wá supervise ẹ̀ everyday praise the Lord inú supervision yẹn gangan ní result àṣeyọrí ẹ̀ wá wà so a woman will just wake up and go out kò mọ nǹkan tó máa mú bọ̀ ibi tí ò yẹ kó ti yànká ó lè dọ̀gá praise the Lord ọkọ ló máa sọ fún pé o tí ì nídìí òṣìṣẹ́ méjì ẹyọ kan ló nídìí ìwọ ló máa ṣe kejì tí ẹni tó gbà yẹn bá ti ń ṣe nǹkan báyìí ìwọ máa ṣe nǹkan báyìí praise the Lord the Lord will help us in the name of Jesus so husband ló ní òye àṣeyọrí ìyàwó ẹ̀ ọ̀rọ̀ mi ti yé dáadáa mo léèyàn kan tí ó ń taṣọ ó ní òun fẹ́ kí ṣọ́ọ̀bù òun expand sí materials ló tà ó wá lóun fẹ́ lọ open nǹkan síbi ọjà kan òun máa fi student kan síbẹ̀ pé owó tó bá ti ń pa inú ẹ̀ ló ti máa san salary ẹ̀ pé òun máa encourage ẹ̀ pé tó bá ṣe tà sí ló ń ṣe máa fún lówó sí ó ti parí ètò ó ti rí ibi tó máa lò ó ti lọ negotiate ó kàn yẹ kó bẹ̀rẹ̀ and I will ask her do you think pé èèyàn tó fẹ́ employ yẹn is a fool ọjọ́ tó bá ti mọ̀ pé òun aṣọ ti pay ló máa fi ṣọ́ọ̀bù ẹ sílẹ̀ fún òun òṣìṣẹ́ mọ́ òun náà dẹ̀ máa lọ kó aṣọ ti tiẹ̀ don't be surprised ibi tó máa mú ṣọ́ọ̀bù tí kò ní jìnnà sọ́dọ̀ ẹ̀ tó náà ti mọ̀ lérí àyẹ̀ praise the Lord so gbogbo ọjọ́ táwọn tó fẹ́ ra wá òun náà ń bá so you just create awareness business yẹn ò tí ì tó level tó ń tì ń gararu ẹ̀ jẹ́ kí business yẹn grow díẹ̀ sí praise the Lord ó try ẹ̀ ó ní òun tẹ̀ tó wá parí ètò she tried it eventually she got offended ó bẹ̀rẹ̀ pé òkà ni ó sọ gbogbo business yìí ó mà ló fà òun gbogbo customer ó wá fún wọn ní nọ́mbà tara ẹ̀ praise the Lord and this is nǹkan tí mo ti foresee that I have told you the Lord will help us in the name of Jesus so àwa dandan ni head tí head bá ti fail gbogbo ara ti fail so tíyàwó bá dá lókòwò lákọ̀ọ́kọ́ tó bá ń run ẹ̀kejì oorun ẹ̀jẹ̀ kọ́kọ́ gangan béèrè lọ́wọ́ ara ẹ̀ am I really the head ǹjẹ́ orí ni mí lóòótọ́ so we are coming to the aspect of wife àwọn ìyàwó tí ó gbàmọ̀ràn à ń bọ̀ bẹ́ẹ̀ praise the Lord ọ̀ ojúṣe ọkọ ní lórúkọ Jésù orí ọ̀fẹ́ Ọlọ́run ní fi lé wa sílẹ̀ the last question. iná pé obìnrin tó ń ta pé ọkọ wa sọ ti gbà pé. praise the Lord we are coming to that à ń bọ̀ wá síbẹ̀ ojúṣe ọkọ nínú ilé kò sọ ọkọ di gbẹ̀wù dání praise the Lord ojúṣe ọkọ nínú ilé kò ní kí ìyàwó take ọkọ for granted and we are coming to that is in most cases nǹkan táwọn màmá wa máa ń ṣe nìyẹn ẹ bá mi náà yín mọ́ mi wá it's very common to them nǹkan tó bá ti fi bà wọ́n jẹ́ if care is not taken o máa jẹ̀bi lórí ẹ̀ but that is why tí mo fi sọ fún wa lẹ́ẹ̀kan pé we must make sure pé inú Kristi la wà all the time the only person tó lè máa check ìyàwó wa all the time òun ni ọ̀rọ̀ Ọlọ́run praise the Lord so ìgbà tí ìwà ẹran ara bá fẹ́ gbé wọ̀ tó bá wù ìwà ẹran ara tó bá ti ń wọnú yàrá ẹ̀ lọ immediately lọ́rọ̀ Ọlọ́run máa wá sórí ẹ̀ ó máa padà wá apologize ó lè máa correct ẹ̀rọ ẹ̀ immediately praise the Lord so we are coming to that because some women wọ́n take ọkùnrin for granted mo ti rí ilé tó yẹ pé ọkọ ló máa ń pọn mi ọkọ máa help ìyàwó ẹ̀ láti pọn mi ọjọ́ tó dẹ̀ pọn mi ọjọ́ tó kọ ò sí ilé kò dẹ̀ dáná oníkòsó mi ṣé o wá lè pọn ilé tí a máa fi dáná oníkòsí kankan ni o wá lè lọ pọn ó ní òun tí ẹ wá ronú lérè praise the Lord so that is taken for granted so à ń bọ̀ lórí yẹn but ojúṣe ọkọ ó jẹ́ kókó mind you sir mi ò sọ wípé kí ọkọ máa dáná fún ìyàwó ẹ̀ rárá I will never say that ibi tí Ọlọ́run ti fún ọkùnrin kọ̀ọ̀kan lẹ́bùn ó yàtọ̀ dídáná tí èmi ń dáná nílé tèmi kò ń ṣe pé mo fi kọ́pì èèyàn kan praise the Lord ó rọ̀ mí lọ́rùn ni
So there are some things tọkùnrin mi ń ṣe fún ìyàwó wọn tó lè má rọ̀ mí lọ, ó lè má convenient fún mi náà. Praise the Lord. So Ọlọ́run ti fún wa ní gift based on carryability wa, bí agbára wa ṣe lè gbé. So ó ti wá wà lọ́wọ́ wa láti act lórí nǹkan tí Ọlọ́run ti ṣe kí ni tó ti fún wa. Nínú morning devotion mo ń sọ ní last week, mo ní ìjẹ́ mọ̀ pé tó bá jẹ́ pé ìbéèrè àdánwò Abraham lọ́nà fi kan Job lè fẹ́. Praise the Lord. Job lọ́mọ kìí ṣe ẹyọ kan. Now instead tí gbogbo ọmọ ẹ fi kú, tí gbogbo nǹkan ẹ tán, tó bá jẹ́ pé ìdánwò ẹ̀ ní bí Ọlọ́run ní Job ó ní sáà ó yá mú ọ̀bẹ kó lọ pàtó náà àwọn ọmọbìnrin ẹ̀ bó ṣe ṣe kí Job yarí. Praise the Lord. That means pé a ní capacity, and he has said he's not going to tempt us beyond our capacity. So òun ló wá mọ capacity wa. So tó bá dẹ̀ jẹ́ Abraham ní gbogbo nǹkan parẹ́ fún bí ti Job, ó ṣeé ṣe kó ọ̀fẹ́ di Ọlọ́run pé bí mo ṣe sì ẹ́ tó o dẹ̀ pè mí lọ́rẹ̀ẹ́ gbogbo nǹkan dẹ̀ tán. Praise the Lord. So olúkálukú ló ní carry capacity yẹn. The Lord will help us in the name of Jesus. So ojúṣe ọkọ ni láti ran ìyàwó lọ́wọ́ by all possible means. Ibi tí Ọlọ́run bá ní fún wa lórí ọ̀fẹ́ láti ran ìyàwó lọ́wọ́, but ìyàwó wa need the understanding láti má take wa for granted. So à ń bọ̀ lórí ẹ̀. The Lord will help us in the name of Jesus. Praise the Lord. Hallelujah. Daddy, very daddy. Mo yìn Ọlọ́run lógo wípé ìjọba wà tó kọ́kọ́ fi yìn Ọlọ́run pé ọpẹ́ ti Ọlọ́run àti wípé Ọlọ́run ló wà ní àkóso lórí ọ̀rọ̀ ìyàwó ìjọba wà tá a gbọ́dọ̀ kọ́kọ́ máa gbàdúrà ní pé kí Ọlọ́run lè wò ó pé ìyàwó wa sí ọ̀rọ̀ òtítọ́. Gbọ́ nítorí ilé náà sọ wípé òtítọ́ ló ti ní ilé ìyáyé ayé. Ẹ wo mo ní experience ìgbìyànjú púpọ̀ láti ara ìyàwó tí mo kọ́kọ́ fẹ́. Nípa ìfẹ́, mo ní ìfẹ́ rẹ̀ níbi jẹ́. Ṣùgbọ́n kan wá wà ń bẹ̀. Sẹ́ni ẹ ti sọ̀rọ̀ tán. Irú táìmù gbogbo irú kẹtẹ náà dánwò yẹn, èmi náà ti dánwò sẹ́yìn.